kò sí nǹkan fẹ́ sọ tí mi mọ̀ kọ́kọ́ rọ ẹ̀. Sunday ànídìí lọ́ọ̀yà àfẹnu ara wa lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ní sójà lèmi àlòkù sójà kò tí ì ṣe ọmọ yóò tí ì ṣe nǹkan kan tó kọjá òfin ẹni bá ro kúrò ikú ni ó mọ̀ tẹ́lẹ̀ wọn. Sunday wọn ò ní fẹ́ lómi ṣe ẹ́ ó wọlé kanlẹ̀ ẹ̀ ló ó wọlé kanlẹ̀ kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ada fún ẹ kàkà kí mi ada kàkà kí mi dúró. Ẹ jẹ́ fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ tán bá ná àrẹ́sì èèyàn bẹ́ẹ̀lì ló ń gbẹ̀yìn ẹ̀. Gbogbo owó ilé mi l'Àbújá ní Nàìjíríà ní Ìbàdàn ń kólẹ̀ àgbàdo ìwọ fi wọ́n lẹ̀ jẹ́ kán wá má bá yẹn jà ó ti kọjá jà ọmọ ogun ni ọ́ àwọn ò dúró tí n bá ti wá kólẹ̀ tẹ́ bá rí mi ta ẹ sọ mí lókùtà pa tẹ́lẹ̀ wọn náà àwọn wo kí nìkan náà kí nìkan náà kí ló bá ṣẹlẹ̀ ọmọ mi wàláì bòjí làárọ̀ pè mí lọ́sàn-án pè mí lálẹ́ pè mí súnlé ẹ̀ tó mẹ́ tó bá ṣẹlẹ̀ á débẹ̀ kájọ lọ bẹ̀.